Jẹ́ kọ́mọdé ó wá, jẹ́ kọ́mọdé kó wá o, ẹ jẹ́ kọ́mọdé ó wá jòjòló. Àwọn tọmọdé jòjòló lọ́rọ̀ Elédùmarè, ẹ jẹ́ kọ́mọdé ó wá. Kóyè gbogbo wa, kóyè gbèdéré, kóyè gbogbo wa, kóyè gbèdéré, lẹ́yìn tó kù lẹ́yìn tí òní délé bá mi o, kóyè gbogbo wa, kóyè gbèdéré. Lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́. Lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́, ilé bá mi gùn, àrẹ̀bẹ̀ lọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ ò. Lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́, ilé bá mi gùn, àrẹ̀bẹ̀ lọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ ò. Lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́. Ọmọ ló pé ń wá, ọmọ ló pé ń wá, èmi ò mà torí ìjókòó ọmọ. Ọmọ ló pé ń wá, ọmọ ló pé ń wá, èmi ò mà torí ìjókòó ọmọ. Ọmọ ló pé ń wá, ọmọ ló pé ń wá, èmi ò mà torí ìjókòó ọmọ. Mo rè Ìbàdàn, dókítà tí ń ṣọmọ òsì o. Ọmọ ló pé ń wá, ọmọ ló pé ń wá, èmi ò mà torí ìjókòó ọmọ. Ọmọ ṣe mi ṣọmọ gẹ́gẹ́, tèmi yé mi o. Ọmọ ṣe mi ṣọmọ gẹ́gẹ́, tèmi yé mi nítorí ìṣọmọ bá jìnnà kó máa jó mi lẹ́nu o. Àyà ọmọ bá wọlé kó máa lè wá síta o. Òun àṣe mi ṣọmọ gẹ́gẹ́, òun àṣe mi ṣọmọ gẹ́gẹ́, táwa ayé wa. Òróró márò ẹ̀yìn òróró, ọbẹ̀ ẹja rèé bí èèyàn bá rò ó láròjù, a sì di tí ọmọ ẹja ń ṣeré nínú alagbalúgbú omi ọbẹ̀. Olúwa ọba mi ló kúkú dirí ẹwà fákùkọ, igi bí ọ̀pẹ ó ṣọ̀wọ́n nínú igbó. Ẹgbàágbèje ìṣẹ̀mí ní bẹ́nu agijù kí ọ̀gà tó máa pààrọ̀ aṣọ láàrin gbogbo wọn. Àjànàkú ọba mi òkè ó kọjá mo rí nǹkan fìrí, bí èèyàn bá rí tí ó sọ̀rọ̀ onítọ̀hún ṣàbòsí ni. Bàbàrà ọlọ́wọ́n ọba mi bùháyà ó kọjá òye ẹ̀dá, ìbà rẹ̀ la ṣe Elédùmarè ọba. Ẹ wò ó, gbogbo aráyé ló mọ̀ pé ọkà yìí jọkà, pé ẹran tó jẹ ọkà ń lọ ká jẹ. Gbogbo aráyé ló mọ̀ pé bí ọ̀rọ̀ bá ti ń di póúnjọ tẹni, ìjà tí ń dorin orin tí ń dòwe nù. Yorùbá bọ̀ wọ́n ní òòṣà tá a bá fẹ́ kó parun ńlá má gbégbẹ̀yìn ilé lọ rèé wòran rẹ̀. Mebí gbogbo ẹ̀kọ́ tá a bá kọ́ mọ́ wa lówùúrọ̀, torí àti dùn ọjọ́ alẹ́ wa ni. Ẹ wò ó, ẹ má jà á dònà pẹ́nu. Èrò ti kún bìbà lójúde baba, èrò gbára èrò gbòòrò, èèyàn tí ń jókòó, èèyàn tí ń dìde, gbogbo èèyàn tí ń gbọ́ wa láàkó yìí, ẹ máa bá wa bọ̀ ó dilé baba. Orí ìjókòó ni mo bá baba lójúde wọn, níbi tí wọ́n ti ń tàkùrọ̀sọ pẹ̀lú àwọn ọmọdé wọ̀nyí tí wọ́n jókòó síwájú ọ̀gá wọn. Àwọn àgbà tí ń bẹ ń kàlẹ̀ wọ́n ń wòye ọ̀rọ̀, wọ́n tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, wọ́n ń gbọ́ bí a ti ń ṣèké ọmọ ẹni. Ẹ̀yin èwe wọ̀nyí, ẹ kí ara yìí kú oríire. Bàbá, kí ló dé? Nítorí pé ẹ̀yin èwe ní aṣọ òbí, ẹ̀yin sì tún ní ọjọ́ ọ̀la gbogbo wa.
Ṣé ẹ kò mọ̀ pé bí ẹni bá ní aṣọ ogún, kí ènìyàn ra bàtà 30, bí kò bá ra ọmọ, irú wọn kì í lálẹ̀. Bàbá, kí ni ìtumọ̀ kí a ra ọmọ? Àti wípé bóòlà àti lálẹ́. Lótìítọ́, Olúwa mi ọba òkè ní í fúnni nígbà tó róhun ló nígbà lọ́wọ́. Ṣùgbọ́n ṣá, ọmọ ẹni náà ni ó lò ó, tí yóò rán sí ni. Kọ́lọ́hun ọba mi òkè má jẹ́ ká bímọ tí ò ní láàánú wa lójú. Ọmọ ẹni làṣẹ ẹ̀yìn dé ni. Nígbà tí a bá dàgbà, ọmọ là á mú. Bí a bá wá relé ògbó, ọmọ ẹni ní wọlé dé ni. Ní Yorùbá fi ní ọmọ tí a ò kọ́ ní ń gbé ilé tí a kọ́ tà. Òun ló fi dára tó ṣe kókó kí a kọ́ ọmọ wa lẹ́kọ̀ọ́ tó yè kooro. Ẹ̀kọ́ ìwé, ẹ̀kọ́ ìhùwàsí àti ohun gbogbo dáradára. Òun ni a fi sọ̀rọ̀ ọmọlúàbí níjọ́sí. Òun ni Yorùbá fi sọ wípé ọmọ ni ká rà kí ayé kó ra aṣọ àti ilé àti ohun àlùmọ́ọ́nì ayé tá a tán. Nígbà tí àdàbà tí ń jẹun kù fẹ́yẹlé, tí ẹyẹlé náà tí ń jẹun kù fún àwòkọ. Bí ẹni bá jẹun kù fọ́mọ, kò burú. Ẹni tí ó bá tọ́mọ rẹ̀ ní jèrè ọmọ. Òun la ṣe ní ká rọ́jú tọ́mọ lónìí, kí a má bàa kẹtan sáré bódọ́là. Òun la ṣe sọ fún gbogbo àgbà tí ò fẹ́ kẹ́hùn sọ̀rọ̀ pé ìtàn Fáyẹmí bàbá wa ló rán mi létí. Bàbá sọ báyìí wípé ọmọ lókun, ọmọ nidẹ. Èdùmàrè má jẹ́ kí a bá wọn bí ọmọ pàpà lágí. Àmì àṣẹ. Àmì àṣẹ. Àmì àṣẹ. Ẹ̀yin ọmọ náà, ẹ tẹ́tí inú yín bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbóhùn ẹnu mi. Ẹ máa gbọ́ràn sóbì yín lẹ́nu. Nítorí wípé ọmọ tí òbí bá fẹ́ràn ni wọ́n máa ń bá wí. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ajá tí ó sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Ìgbọràn sísàn ju ẹbọ rírú lọ. Torí rẹ̀ náà ló ṣe jẹ́ wípé ọmọ rere ní í ṣe ń re. Kí ẹ̀yin ọmọ wọ̀nyí náà kí ẹ sì máa rántí ìwà ọmọlúàbí tí a fi kọ́ra wa lójoojúmọ́, kí ó lè máa bá yín gbé, kí ó sì lè máa wúlò fún yín, ṣe yín láǹfààní. Ẹ ṣé gan o bàbá. Ẹ ṣé gan o bàbá. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ ìyànjú. Bàbá, ó tún dìgbà kan náà. Ó dàbọ̀ o, ìpàdé wa bí oyin. Àlàbà jẹun kù fẹ́lé, ẹlẹ́sì jẹun kù fa oko èmi àjẹun kù fọ́mọ mi ò ọmọ láṣọ. Rẹ̀bẹ̀ lálẹ́, lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́, ilé bá mi dùn, àríbẹ̀ lọ fọ́gbọ́n jọ̀gbọ́n ò lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́. Ilé bá mi dùn, àríbẹ̀ lọ fọ́gbọ́n jọ̀gbọ́n ò lálẹ́ rẹ̀bẹ̀.